Watanu. Naramali. Ah ah, Naramali, Boni. Oma tojo meta. Mogeye mojo, mogeye mojo, mogeye mo dagarinu. Ori mi o dagarinu, a opo. Anyway, kini mo ti e lewi si e lan lejo. Tori mo si wa, inu mi ndu lowo. Anything to ba fe, iwo bere. Ma se fun e. E ba won mo to ni di. Naramali, omo to ni di. Ki lo fe fi se? O ye ko ti yin, ibi ti soro de, o ye ko ti yin. Ah, o ti ye mi, o ti ye mi. A ti e dupe to ni kin fun oni gbo. So Naramali, iwo na ti change. Mo le pa ro fun yin, everything ti change o le fun yin lofo. Mo trust ye, mo po le fun mi lofo. To ba de le change finally, inu mi ma dun. Bo Naramali, ko ti e mo le ki mi. So fellow gbo wi pe won fun mi ni award best comedian of the year. Ni Nigeria wa ina ni. Ni Saki now, awon funny drive Saki comedian, awon ni won fun mi. O de mo pe ko si kekere award Naramali ko mo po le ti e. Mo to ti fi nkan kan ju e lo ni e. Ah, alaye calm down jo. Calm down ke. Ki yon to le gba best comedian of the year. Ah, Naramali ko easy. Le yon ko gba for guy. Oba ni ko ba je. O she gon Naramali. Oya mi mo wa pelu e. Ah, sure na. Mo mo ko wa pelu mi. Bo she wa pelu mi. Ben no la enfance mi no wa pelu mi. La baro lon ba. Ko ni ba je fe ni kokon yi. Opo, omo don so la wa. KPK, ko poke. Naramali, omo, awen yon ti fe kwe mi pa. Won la o kom. To bi je wi kwe mi ni won fun. Ah, ko le ye won o. Koto ye won. Koto ye won. Ko sayi ta wa nbe yo. O da ye tin bo. Naramali, be ni o la won kan na message mi. Won ni mi deserve pe ki se mi lo ye ku won fun. Fi won le ko ma se polo. O da ko si wala. Naramali, mo ti en wo wi pe boya ki n lo si biru Dubai abi China ki lo celebrate e. Se wa le tele mi lo. Ko ni le lo sa. Konke. Kilode. Ko na ma lo ko luwa. Bo ko si coronavirus n ta mo na won se bi ka kan lo se faji ka lo celebrate award ni ka de pada si Naija o ton ayo n pa yan rora yo a o to lo so lo to la yo n pa yan o se gan Naramali o de n ba mi soro inu mi de n dun ah ah so o se pe life e simple bayi aye yo le aye yo le wallahi be ni aye yo le bo Naramali ki lo wa le de to se pe ijale mi ati e mo n ja tele aye yo mai te aye yo mai le. So awon aye lo fe darin mi ati eru o da ko si wahala alati se bi ni o ma ti se are Naramali o digba kan na.